ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láti ìjọ bíi méjì mẹ́ta síbi ni mo fẹ́ ká gbé yẹ̀wò nítorí pé màkàmàkà lóye nǹkan bó ṣe kan ará Ìwó oyè tó kan ará Ìwó ń bọ̀ àkànrá Ẹdẹ kì í ṣe ará Ìwó àtẹ̀dẹ nìkan gbogbo àgbáyé ni irú oyè máa ń kàn you don't jostle for it èèyàn ò kì í pé mo fẹ́ gbàpò tí mo fẹ́ joyè pé kí ikú má mú mi lọ kò sẹ́ni tí ikú ò lè mú kò sẹ́ni tí ò lè náwó gan. Prominent 3 people died within the last 2-3 days. The first person, President Muhammadu Buhari, ó ti di late báyìí o. So gbogbo nǹkan tó ń lé tó fojú sùn pé báyìí náà between now and December òun máa ṣe bá òun máa ṣàwò is gone. Ó ti divorce, ó ti evaporate for life kò lè ṣe mọ́. The next person tó tún jẹ́ ẹni tó wà prominent there are 3 of them. Ó ní ọba aláyélúwà kábíyèsí ọba Síkírù the ọba of Ìjẹ̀bú-Land Síkírù Adétọ̀nà àwọn náà ti fi lẹ́bùrà wọ́n ti pajúdé never to be seen again. Then the third one is Alhaji Dantata, one of the very prominent rich business tycoon láti north. Ẹ wá rí nǹkan kan tó tí kò fi bẹ́ẹ̀ jọ kò yà mí lẹ́nu ṣá. Ẹ wo ipò tí àwọn mẹ́rẹ̀ẹ̀ta yẹn wà. Ìkan from the royal heritage, royal section of the nation. Another one, the president of a country. Then the third one, an economics guru, a trader by excellence. So kò sí ìyẹn fẹ́ ó fi yé wa pé gbogbo wa kò sẹ́ni tí ó ní antidote tó ní shield or tó ní armor against death. Kò sẹ́ni tí ikú ò lè náwó gán níta tó bá wù ú. Ọlọ́run fi yẹn ju gbogbo wa lọ. Apart from pé Ọlọ́run jù wá lọ which is indisputable. Ọlọ́run ikú tún wá jù wá lọ. Ẹ̀dá ọwọ́ Ọlọ́run ni ikú. Ọlọ́run ló dá ikú bó ṣe dá ènìyàn. Ṣùgbọ́n Ọlọ́run á fi ikú ṣe àgbà ènìyàn. Kò sẹ́ni tó lè bribe ikú. You can't buy him a car. You can't call him to a dinner. You can't host him. You can't buy him. You can't build him a house. He doesn't need it. That's exactly the same thing. Pé gbogbo owó tá a ní, ọlá tá a ní, iyì tá a ní, ilé tá a kọ́, private plane tá a ní, private jet, and all those money tá a ti kó pamọ́ in billions and trillions of dollars and naira and euro, God doesn't value it. It is valueless and meaningless to God. What God expects from us is righteousness. Ká ṣe olóòótọ́ sí ara wa àti sí Ọlọ́run. Ṣùgbọ́n mélòó nínú wa ló jẹ́ olóòótọ́? Mélòó nínú wa ló ń fi ìbẹ̀rù Ọlọ́run ṣe iṣẹ́? Especially ẹ̀yin tẹ́ jẹ́ political leader, tẹ́ wà ní position of political leadership, religious leadership, both on the Christian side and the Islamic side. Ǹjẹ́ ẹ dúró lórí òótọ́? Ẹ dúró. Let's learn from these 3 giant people who are fallen. Wọ́n ṣubú sọ́wọ́ ikú. Kò síbi téèyàn wà láyé tí ò ti lè kú. Mo ní uncle kan or bí family friend, professor ni. Inú aeroplane ni ikú ti mú. Aeroplane ò já o. Ó ń bọ̀ láti Amẹ́ríkà ni. Ibẹ̀ ni heart attack, ibẹ̀ ni ikú ti wá bá pé ọ̀rẹ́ wa. Nothing can restrict death.
somebody is on the high level of kìíní kan lójú òfurufú ikú dẹ̀ ra wọlé among the many passengers ó dẹ̀ náwó gan kan tó land kan tó ṣe the nearest landing site kan tó dé the nearest country tá lè land pé kan rọ́ọ̀ṣẹ̀ lọ hospital ó ti kú and that was all. He couldn't return home. He couldn't come and see his people. Gbogbo nǹkan tó fi sílẹ̀ sínú ilé yẹn ó fi ilẹ̀ nìyẹn. Gbogbo nǹkan wọ̀nyí la ó fi sílẹ̀ yín èèyàn mi. Please let's understand the system. A lè avoid it. It's non-avoidable. You can't run away. Kò síbi téèyàn sá pamọ́ sí tí kú bá dé tí ò lè náwó gan èmi tí mò ń sọ̀rọ̀ yìí. At a certain point in time, I will be snatched. Whatever kind of death, it doesn't matter. Death is death. We must die. We must die. By all means and at all costs. Because wọn ò ṣe pé kílé ayé wà kó má ṣe ikú. Iṣẹ́ ọwọ́ wa àti ìwà wa àti ìbáṣepọ̀ láàrin ara wa we can't at the end of the day. Wọ́n á bèèrè lọ́wọ́ mi kí ni mo gbélé ayé ṣe eré wo ni mo ṣe ṣé eré tí mo ṣe ó pọ̀ ju ibi tí mo ṣe aburú tí mo ṣe. We all give account whether we believe in heaven or whatever or we don't believe. I know that for sure there will be a way to judge everybody. God ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run ó mọ̀ bó ṣe máa ṣe ìdájọ́ olúkálùkù. Nobody will escape the wrath of God. Buhari ti ṣe tiẹ̀ sìn. Ó fi gbogbo ilẹ̀ Nàìjíríà ó fi wá sí inú ìpayín keke inú kókó jọ̀njọ̀n odidi ọdún mẹ́jọ tó lò. Kò sí ìgbádùn kò sí àlàáfíà. Ká tó gbogbo wa máa sùn ojú kan la máa fi sùn a máa pajú kan dé a lè sùn ká pajú méjèèjì dé. Ó lọ kó àwọn gidi kòǹga ẹgbẹ́ rẹ̀ àwọn Fúlàní bíi tiẹ̀ kó wọn wá láti ibikíbi tó ti kó wọn Nàìjíríà ẹ máa bọ̀. He gave them free access, gave them free visa, everything. He came with an objective and he executed the objective to the letter. Ìyẹn Buhari within 8 years. Ó turn Nigeria upside down. Ohun tí ò ṣẹlẹ̀ rí ń ṣẹlẹ̀ especially nílùú àwa Yorùbá. Àdẹ́ni àwọn òbí wa ò lè lọ sóko mọ́ àwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́. But you can't travel freely. Bó ń rìn títí ajá bá ṣe koro nínú igbó àyà á máa já. Bọ́n ṣe ń gbé ni lọ́tún náà gbé ni lósì. Wọ́n rape àwọn èèyàn. The people will be kidnapped and demanded for ransom. Wọ́n á gba ransom tí wọ́n tún pa ẹlòmíì. Wọ́n á rape ìyàwó àtọmọ ẹlòmíì. Wọ́n á rape bàbá. Ẹ̀yin àwọn Fúlàní tó lọ kó wá. Ó dẹ̀ pretend bẹ́ẹ̀ kó òun mọ nǹkan kan. Èyí tó wá jọ mí lójú jù ni pé interview kan tán grant Pastor Tunde Bakare, one of the prominent Christian leaders nílẹ̀ Nàìjíríà. Ó tún defend Buhari yìí. Ó ní Buhari sọ pé òun mọ nǹkan kan. How can you as the commander in chief gbogbo nǹkan aburú yìí ṣẹlẹ̀ o rí nǹkan sọ sí. O pretend olóògbé o mọ nǹkan ṣùgbọ́n Ọlọ́run máa ń pò mọ nǹkan kan. And God is going to judge you. I'm not going to judge you, Buhari. Ìwọ àti Ọlọ́run ọba Elédùmarè lẹ́jọ́. Gbogbo ìwà ibi. That's humongous atrocities to perpetrate against especially àwọn ọmọ Yorùbá nílẹ̀ wa. A gba ẹ̀yin Fúlàní tọwọ́ tẹsẹ̀ gẹ́gẹ́ bí ọmọlúwàbí. A fún yín nílẹ̀. Ẹ dẹ̀ sọ kíní tá a fún yín kí ni a ti ń pè ìgbésẹ̀ wa bá wa gbé ẹ sọ di wàhálà mọ́ wa lọ́wọ́ ẹ̀yin àti Ìgbò. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀?
Ọba Síkírù Adétọ̀nà ti lọ. Whatever he has done, whether good or bad, he will stand in front of God on the day of judgment. That àtàníyàn náà ti ferege. Kò mọ̀ sẹ́ni kankan tó mú kọ́bọ̀ dání tàbí dọ́là tàbí pound sterling nígbà tó ń lọ, because it is useless in the grave. Money profit not, or riches profit not in the day of wrath. Owó àti ọlà kò wúlò ní ọjọ́ ibi, ní ọjọ́ ìbínú Ọlọ́run. The wrath of God will come. I don't know when it will come, and it will descend on everybody, including myself. So ẹ jẹ́ ká ronú pìwàdà. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́. Nígbà tí irú Buhari yẹn bá lè fòṣánlẹ̀ tó kú gbọ́n, tí gbogbo mílítì Nàìjíríà ò lè gbàlà, Air Force ò lè rescue ẹ̀, Navy ò lè rescue ẹ̀, all the military and the police and gbogbo wọn ò tó bẹ́ẹ̀. Then who are you and me? Before death, we are all the same. Ikú mọ́mọdé, ó mọ́mọ òòjọ́, ó márúgbó, ó mọ́kùnrin, ó mọ́bìnrin, ó má àgbàlagbà, ó mú kábíyèsí, ó mú politician, ó ti mú president, àìmọye. President Shagari Bolúwà lẹ́ni gone. President Abacha Bolúwà lẹ́ni gone. The winner of June 23 election, 1993 election, Abiola Bolúwà lẹ́ni gone. Àwọn prominent, important and powerful and wealthy Nigerian tó ti lọ ńkọ́, Fájẹ́nrógún is gone. Ǹjẹ́ torí wọn mọ́? Ẹ̀sìn Bákàrẹ̀ of Iléṣà is gone. Fọláwíyọ is gone. Gani Fáyẹ̀mí gone. Bọ́lá Ìgè gone. Ọ̀nàbànjọ gone. Mélòó la fẹ́ kà? Muritala Muhammed gone. Túndé Ìdíàgbọn gone. As powerful as they were, nobody is powerful in the presence of death. So this should teach us, all of us, a lesson. Mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ nítorí ọ̀pọ̀lọpọ̀ àwa ilé ayé mọ́yà. We held on to ilé ayé as if kò ní tán mọ́, kò ní àlọ́ mọ́. Bí kọ́kọ́rọ́ ilé ayé ọwọ́ wa ló wà. Kò sí lọ́wọ́ anybody. Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ mọ̀. President and governors and owó yìí, if death strike you today, honestly, yẹ kó kì í kalẹ̀kùn. Ò bá àtìlẹ̀kùn kó yẹ irin ló fi bọ̀m̀bá àdìlẹ̀kùn àti wíńdò ẹ̀ á wọlé. Kí ni achievement ẹ? Kí ni legacy tá a lè kọ́ka sí pé níwà láyé ẹni báyìí, nǹkan báyìí ló gbé ṣe. Nǹkan rere 1, 2, 3, 4 ló ṣe fún orílẹ̀-èdè ẹ̀. Nigeria ò ń ṣe orílẹ̀-èdè o. I'm not talking about Nigeria as a country. I'm talking about your own orílẹ̀-èdè ibi tó ti wá. Irú Tinubu sì wọ́n ní ọmọ orílẹ̀-èdè Yorùbá ni. Ṣùgbọ́n kò hùwà bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi o. Èmi ò rí traces pé Tinubu jẹ́ ọmọ Yorùbá, ó kàn jẹ́ orúkọ Yorùbá ni. I'm coming to Tinubu's issue. Àwa ni mo ṣe address. Kí la lè tọ́ka sí? Ìwà eré wo ló ná ká mẹ́ lọ́wọ́ àbí iṣẹ́ ibi? Ṣé o pẹ̀lú àwọn tó jẹ́ pé láti dé ipò tó délé nìyẹn, you are a governor, you are a minister, you are a chairman of local government or council. O láti tẹ èèyàn mọ́lẹ̀. O láti fi ẹ̀mí èèyàn rúbọ. O láti tàjẹ̀ ènìyàn sílẹ̀ nítorí pé ó fẹ́ gba oyè, ó fẹ́ gba ipò tí ò tọ́ sí ọ fagídí gbà. Owó tí ò tọ́ sí ẹ, o wà mọ́ra, o kó gbogbo ẹ̀, o kó sápò, àwọn èèyàn ń jìyà. Whether you are a president or a governor or whatever, think about it. Ipò tó wà yẹn, ṣé o deserve láti wà ńbẹ̀? Ṣé o ṣiṣẹ́ débẹ̀ ní àbò orí ìgá rẹ̀ débẹ̀? O fowó ra ni àbò ẹlẹ́bà mi yán mọ́tò ẹ̀,
kàkà kí kó má jẹ ṣèṣe á fi ṣàwàdà kọ́ ló fi ṣe. Wàá fi bẹ̀ yẹn lẹ̀ o. Adolf Hitler bó ṣe lágbára tó ikú mu lọ. So many people like that. Queen Elizabeth pẹ̀lú gbogbo ọrọ̀ tó ní pẹ̀lú gbogbo clout gbogbo ẹ̀, death took her away. Unfortunately gbogbo àwọn tí mo dárúkọ ẹ̀ kò sẹ́ni tó gbé ilé dání lọ, kò sí ẹni tó wọ private jet ẹ̀ ńgbà tó ń lọ tí wọ́n fẹ́ sin pé ẹ sin mí pẹ̀lú private jet mi. It's all vanity. Kò ní láárí níwájú ikú. Ẹ tún wà yín ṣe ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin olórí, ẹ̀yin olùdarí tó wà níbẹ̀ lénìí kò mí pé you are a superhuman being. Especially ẹ̀yin tẹ́ wà nípò governor, president, local government chairman, ọba, ìjòyè àṣọ, kò mí pé you have preeminence over any other person. You are just a mere mortal like every one of us. Because one day you die. You can't run away. President Bola Ahmed Tinubu, today you are there as President and Commander-in-Chief of Nigeria Armed Forces. You spent 2 years plus. Compare your 2 years to the 8 years of Buhari. Can you bring out a difference? Ṣé ẹ lè ṣe analysis kẹ́ compare and contrast? Which one is better? Ṣé àsìkò Buhari ló better ni àbí àsìkò 2 years yìí? Let me remind you of some things. During Buhari era, ìgbà tí Buhari dé orí oyè, Jonathan kúrò ń bẹ̀ fún. Epo, I'm going to talk about some few things. Epo, petrol, ara petrol ní 87 naira 50 kobo. Ó gbé lọ sí 165 or so. Gbogbo yín, and you especially and others, ẹ̀yin bó tẹ́ wà ní APC, you kick against it. Any fraud ni. Any petroleum subsidy is a fraud. Ó gbé padà wá sí 87 naira 50 kobo. Buhari gbà láti 87 naira 50 kobo. The first time tó máa ṣe, ó gbé lọ sí 145. Sọ̀rọ̀. Nobody cough. Ìgbà tó máa fi kú lórí yìí, finally, ó ti wọ almost 200 naira to 1 litre. As if that is not bad enough. You came in, the very first statement you utter on May 29, 2023, subsidy is gone. Ẹ jẹ́ mọ̀ tí mo ń rántí ṣe yẹn, ẹ̀ ń sọ fún wa pé ìyà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fún àwa mẹ̀kúnnù. Ẹ gbé epo láti down below 200, ẹ dẹ̀ gbé búra gbà. Ẹ gbé lọ sí 650 naira per litre. Today we are buying fuel at about almost 1,000 naira per litre. You didn't stop there. Ìgbà tí Jonathan wà lórí oyè, exchange rate was less than 200 naira per dollar. Ìgbà tí Buhari máa kúrò ńbẹ̀, ó ti gbé wọ almost 500 naira per dollar láàrin ọdún mẹ́jọ. But within your 2 years rate, from 500 to 1,700. President Bola Ahmed Tinubu, ṣé ẹ ní àkáǹtì àwọn achievement yìí? Ìgbà tá à ń ra rice during the era of Jonathan, èlò là ń rà. We buy at about 7,500 naira per. Because mo lẹ́ni tó ń ta rice ládùúgbò mi gbà per bag. Ìgbà tí Buhari máa kúrò ńbẹ̀, ó ti gbé dé 14,000 naira, 40, not 14. Ẹ̀yin gbé gàràràrà. As at today, I think a bag of rice 90,000 within 2 years. Ẹ máa calculate percentage havoc ten rep in our life.
We expect that as a Yoruba man that you are supposed to be. Ipe ẹ̀ wá jẹ́ kí ara ó tù wá ju ìgbà àwọn ayé àwọn Fúlàní. Àwa mọ̀ pé Fúlàní ò ní àjẹ́ndà kan fún ìtẹ̀síwájú àbí ìlọsíwájú, ìgbéga àti ìbùkún fún ìlú Nàìjíríà. Tí wọ́n ní àjẹ́ndà tí wọ́n ní wọ́n bá wá, and they are following it religiously. Ẹ̀yin tẹ́ tún jẹ́ ọmọ bíbí supposedly ni o, because èmi sì ń sọ pé bàbá Tinubu, you are not a Yoruba man. Tẹ́ ẹ bá jẹ́ Yorùbá, maybe half mother side yín ni lẹ ti jẹ́ Yorùbá, father side you are not. Orúkọ tẹ́ ẹ̀ ń jẹ́ yẹn, Tinubu, you are not a member, the original member of Tinubu family, as far as I'm concerned, because ọmọ Yorùbá tó bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá kò ní ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fún àwọn Yorùbá. You hate this Yoruba land. Forget about the fact that you have some colleagues, your friends, tẹ́jọ́ ń wọlé wọ̀de nítorí tó pa yín pọ̀. Ṣùgbọ́n the core majority of Yoruba people, àjẹ́ nǹkan kan àjọ láyín. We can't compare you to Awolowo. We can't. During the era of Awolowo, most Yoruba children ló ní àǹfààní sí ilé-ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́. Mo jọ láǹfààní yẹn. Mo tún jẹ́ ní university, mo jẹ́ ní college, ní teacher training. I went to teacher training college free, 1975 to 1977. Free. Mo lọ sí school, mi ò sanwó school. Divisional teacher training college, Adó Èkìtì. A sanwó school, a sanwó òwe. Oúnjẹ mẹ́ta ni ọ̀fẹ́. School uniform ọ̀fẹ́, church wear ọ̀fẹ́, sport wear ọ̀fẹ́, everything. Wọ́n tún fún wa ní allowance 8 naira per month. 8 naira ìgbà yẹn bí ó dàbí 80,000 naira ń sìn. Ọ̀fẹ́. Gbogbo àwa tá a wà ní school yẹn from gbogbo our students pátápátá àti lecturers àti teachers were Yorùbá par excellence. Kò sọ ọmọ Ìgbò, kò sí Fúlàní kankan. First television station in Nigeria, in Africa, Awolowo ló dálẹ̀. First broadcasting station, Awolowo ló dálẹ̀. Almost the first high-rising building ní Western region, Awolowo ló dálẹ̀. So many first. Kí ni first ẹ̀yin ṣe? Ọ̀ká tiẹ̀ pè ní second. Fún ilẹ̀ Yorùbá, you were once a senator, ààrẹ impact yín. You became a governor, ààrẹ impact yín. Now you are a president. You struggle, you got it. God gave you the opportunity to see, okay, now you have been struggling, come and prove yourself. Wọ́n fún yín ní ààyè láti prove ara yín. But you can't do anything. You are proving yourself to yourself and your family and your colleagues and the members of your political association. Nobody else matters. Ẹni àmọ̀rí ìbá kú. Bówù wá ká máa jẹ yẹpẹ̀. Kò kàn yín. Buhari ṣe tiẹ̀ ó lọ. Kò sí tó gbéṣì. Pastor Túndé Bákàrẹ̀ wá bẹ̀ sí eulogize Buhari. Ta ni ṣíṣe ìbágbé? Bí ìṣẹ̀lẹ̀ Ìgbò. Ṣẹ́yìn Yorùbá, ṣé wọ́n ní kẹ́ wá ṣerú Fúlàní ni? President Bola Ahmed, are you serving the interest of Fulani against your own tribe? Ṣé outcome meeting tẹ́ ṣe prior to 2023 election ní tẹ́ ṣe ní London pẹ̀lú àwọn core Fulani leadership tí wọ́n pè yín, okay, we are going, your excellency, ẹ̀yin náà ní just go, safe journey, we'll see you in Nigeria. You know, ṣé outcome ẹ̀ nìyí? You must subjugate your own people. At the expense, you must lift up Fulani people at the expense of your people, Yorùbá. Ṣé ọmọ Yorùbá lẹ́yìn ṣá? Mo ń bèrè ni. Buhari tried a lot for his people. Kò dẹ̀ fi bò.
Muhammed Buhari tó kú yìí bóyá wọ́n ti sin bóyá wọ́n ti sìn. He did a lot for his people and will be remembered for life by the Fulani group or tribe. Ó fi owó bá wọn lò. Ó fún wọn ní agbára. Ó fún wọn ní free hand to operate anything they want. Anything they do it. Kò sí anybody tó lè challenge ẹ̀. Tí wọ́n bá pààyàn wọ́n pa gbé ni. Tí wọ́n bá gba ilẹ̀ wọ́n gbà gbé ni. Tí wọ́n bá gba ìlú àwọn ló ń wà ní position of authority everywhere. Tí Fúlàní kan tó bá wúkọ́ lásán gbogbo Nàìjíríà gbọ́dọ̀ mìtìtì. As if we are second fiddle to these people. Is that the same thing you have come to propagate, President Bola Ahmed Tinubu? Ìyẹn náà nìwọ náà wá tún wá ṣe. Ó gbé wọn lé wa lórí. I will cite some instances. There's this guy called Abba Kyari. He was supposed to be a former assistant commissioner of police. He was arrested and charged for some crime-related offences. Wọ́n lock him up. American state government ní ká gbé wá. Buhari yarí àtàwọn Fúlàní rárá ẹ̀ lè gbọ́mọ wa lọ. Kò kúrò Nàìjíríà. Buhari ò release man yẹn o from detention. You came there. First thing after some months, you ask ẹni kan lọ tú man yẹn sílẹ̀. You free him like that. That's one. Another one. The leader of Military Allah. Bóyá Bòdéjọ or whatever his name. Wọ́n arrest for terrorism-related offences. Buhari ò release ẹ̀ kó tó kó lórí oyè. You came there, you asked them to go and release him. Now your own kid and kin. Ìgbòho Òòṣà, ọmọlúwàbí, òjíṣẹ́ Ọlọ́run tó lọ́run fúnra rẹ̀ yàn tó pè tó ṣe lógo pẹ̀lú ọba Akíntóyè, Professor Banji Akíntóyè. Look at Professor Banji as strong as a fiddle. Bàbá yẹn ò lo glasses. Bàbá yẹn ò jókòó lórí wheelchair. He walks around kò lo ọ̀pá láti tẹ́lẹ̀. He's as sharp as ever. His memory and everything is still as if he is 40 years old. Ẹ rí i pé ọwọ́ Ọlọ́run wà láàrin lórí àwọn méjèèjì àtàwọn ọmọ Yorùbá. Àwa yẹn lè wá fẹ́ jẹ́ kí Fúlàní tẹ̀ mọ́lẹ̀ pa. Bàbá Tinubu, you are allowing our enemy to be your friend. So far, our enemy is your friend, then you are also our enemy. Ọ̀tá àwọn ọmọ Yorùbá lẹ jẹ́. Kí ni Ìgbòho ṣe fún ẹ bàbá Tinubu? Buhari tí wọ́n sọ pé òun mọ̀ nípa bá ṣe lọ attack ilé Ìgbòho. Báwo ni a whole head of state, commander in chief, tí military tó wà lọ́dọ̀ lọ attack ilé an individual alone with about almost 500 powerful, fully armed military guys pẹ̀lú DSS. Ó dẹ̀ ló mọ̀ nípa ẹ̀. And you can't set up a probe. Agbára Ọlọ́run ni ò jẹ́ kán rí Ìgbòho mú. Nítorí pé ẹni tí Ọlọ́run bá ti pè, ó pè é nìyẹn o. Ó dẹ̀ máa di lágbára. Ẹni tí Ọlọ́run bá dẹ̀ pè ló yàn. Ẹni tí Ọlọ́run bá dẹ̀ yàn ló ṣe lógo. President Bola Ahmed Tinubu, now demonstrate to us that you are indeed a Yoruba man. Prove to me. Buhari, ó place Igboho on wanted list all over the world. Court to set him free. Ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì Buhari ó yarí. Kóòtù ní ká lọ san 20 billion naira fún Ìgbòho. Buhari yarí kò san. Ó ń jọ ayé ọlọ́ba. Ó ń tẹ̀lé gàràgàrà. Bí ẹ pé kò ní kú, òun ló kú yẹn. Ìgbòho rẹ́yìn Buhari. Gbogbo àwọn ọ̀tá Ìgbòho àgbàgbà Akíntóyè àti gbogbo àwọn ẹni tó bá sọ pé ká má dé ilẹ̀ lérí ká má gba ilẹ̀ wa padà. Ọ̀tá Yorùbá ni wọ́n. Whether they are politicians o, whether they are religious leaders o, whether they are whatever, whether they are human rights, whoever.
ẹnikẹ́ni èèyàn kéèyàn òyìnbó ni èèyàn dúdú ni obìnrin ni ọkùnrin ni politician ni religious leaders ni ipòkípò tó kẹwàá tẹ́ bá gbé ogun tẹ́ ń gbógun tì wá pé àní dípa ilẹ̀ gbogbo yín á gbà lẹ́yìn yín á gba Yorùbá nation ní ẹ̀yìn because àwọn ṣe ọmọ Nàìjíríà Ọlọ́run ò dá Nàìjíríà Ọlọ́run dá orílẹ̀-èdè Yorùbá is èdè Yorùbá là ń sọ kí ni èdè Nàìjíríà English ṣé English jẹ́ èdè Nàìjíríà àbí èdè British nítorí náà Ọlọ́run ò lọ́wọ́ sí ìbáṣepọ̀ tí wọ́n fi so wápọ̀ pẹ̀lú àwọn Fúlàní àti Ìgbò àti Ìjẹ̀bú they have their own ethnic nationality. So Baba Tinubu, back to you. Why do you hate Igbo like that? 2 years àti ẹ̀rù pé gbàrà tó débẹ̀ yẹn wàá rí mú gbogbo barricade tán gbélé Ìgbòho lórí. Igboho did not commit any offense. Igboho was charged to court in Benin Republic. He was acquitted and discharged of everything they accused her of. Ṣèbẹ̀ wá jẹ́jọ́ ní Kútọ́nù. They floored you flatly. Síbẹ̀ náà ẹ ṣe orí kunkun ẹni rárá kò gbọdọ̀ wá Nàìjíríà. Ọpẹ́lọpẹ́ United Nations Security Council tó tẹ̀lé wá sí Nàìjíríà gbà tó wá ṣòkú yẹ. Síbẹ̀ náà ẹ mú bọ àkáǹtì ẹ freeze ẹ. Kí ló ṣe fún yín? President Bola Ahmed Tinubu kí ni ẹ̀ṣẹ̀ Ìgbòho? Kí ni ẹ̀ṣẹ̀ àwa ọmọ Yorùbá? Ṣé èèwọ̀ ni wípé ẹ dàgbà nílẹ̀ Yorùbá? A fún yín láàyè Ọlọ́run gbà fún yín gbogbo ipò tẹ́ ẹ dé Ọlọ́run gbà fún yín ṣùgbọ́n ẹ̀yin ò gbà fáwa tá a nílẹ̀. Onílẹ̀ ń wò yín ràn ẹ rò pé wọn ò lè ṣe anything ni. Ṣé gbọ́n nǹkan tó ṣẹlẹ̀ sí 32 cows lẹ́nu ọjọ́ mẹ́ta ní Ogun State tí àrá pa 32 cows lójú kan within 5 minutes 32 cows were slaughtered. Onílẹ̀ ṣì wà ń bẹ̀ wọ́n ní agbára. Mò ń gbọ́ kan ní ẹnu ọjọ́ mẹ́ta ní Auchi. Àwọn Muslim kan ní mosque tó ń wọ́n ridicule àwọn ọmọ ìlú wọ́n ṣe yẹ̀yẹ́ wọ́n fi wọ́n ṣe lẹ́yà. Ògùn yìnyẹn ò ṣe wá ṣe kìnnìkà wọ́n wọ́ọ̀nù wọn títí wọn ò gbọ́. Ilé tí wọ́n sọ tí ju 1 week ń sìn. Oyin àti agbọ́n dẹ̀ wọ mosque nígbà tí wọ́n péjọ dáadáa. Wọ́n da oyin àti agbọ́n sí ara wọ́n ta pangolo sí àwọn ẹlẹ́yà yẹn lára àwọn Muslim yẹn. Wọ́n sá eré bí wọ́n ṣe ń sá lọ ni oyin tẹ̀lé wọn. Ìfún ìmáàmù wọn tó kó wọnú gọ́tà oyin tẹ̀lé débẹ̀ ó ta. Kò dẹ̀ sẹ́ni tí oyin bẹ́ẹ̀ máa ta tó máa survive after 2 days or 3 days. At least wọ́n á kẹ́kọ̀ọ́. President Bola Ahmed Tinubu, you are the aim of affair today. You call yourself, wherever you go, you say you mention your name, Bola Ahmed Tinubu. Nínú orúkọ mẹ́ta yẹn, méjì ń bẹ orúkọ Yorùbá ni. But you don't act like a Yoruba man. So why did you hate us? Why are you after our progress? Nǹkan tó máa gbé orílẹ̀-èdè Nàìjíríà dé ibi gíga ẹ fẹ́ ká di orílẹ̀-èdè olómìnira tó jẹ́ pé ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin ẹni rárá àfi kí Fúlàní máa pa wá. Fúlàní ń pa àwọn ọba wa lẹ́nu ọ̀rọ̀. Ṣùgbọ́n tí Satan of Sokoto tó bá pè yín sìn débẹ̀ dọ̀bálẹ̀ kúnlẹ̀ máa rábàbà fún ẹrú. Ọmọ ẹrú lásán. Ẹ ti gbàgbé àwọn Fúlàní wọ́n ní àwọn ẹrú Abdul ẹrú àwọn ọ̀ṣọ́mọ ẹrú náà ọmọ aládé ni wá. President Bola Ahmed Tinubu àwa ni ìmọ́lẹ̀ àti ògo adúláwọ̀. If you have forgotten, I'm reminding you. Anyway, to cut the story short, ìwọ̀nba ọ̀rọ̀
kò sí bá ṣe lè sọ̀rọ̀ tó máa kúnnú apẹ̀rẹ̀. Ohun tó máa ṣe ló máa ṣe. You do ohun tó wà nínú ẹ̀ ló fẹ́ ṣe. But remember, wàá fi ipò yẹn lẹ́jọ́ kan. So let me tell you my message for you. Ìtàn ni kí n jíṣẹ́ fún ẹ. Ìránṣẹ́ lèmi. Òjíṣẹ́ làwọn bàbá Akíntóyè àti Ìgbòho. Ọlọ́run ní sọ fún ẹ. Gbẹ́sẹ̀ kúrò lórí movement Ìgbòho. Gbé ẹsẹ̀ yẹn kúrò ńbẹ̀. Release the guy. Kò ṣẹ̀, kò ní ẹ̀ṣẹ̀ kankan. He's an innocent. You are punishing an innocent person. Ìgbòho ò bá ẹ dúró yìí. Kò gbà ìyàwó ẹ̀. Kò gbébọn. He's not a terrorist. He's not a bandit. Gbé ẹsẹ̀ kúrò ní movement Ìgbòho. If Ìgbòho can move from one part of Europe to the other, tí wọ́n arrest ẹ̀. So why should you be the? Báwo kí ló láti jẹ́ pé ìwọ gan ló máa ló jẹ́ ìtàkùn, ìkọsẹ̀, gbòǹgbò tó ń blọ́ọ̀kì movement Ìgbòho. Buhari ó freeze gbogbo àkáǹtì Ìgbòho kébi lè pakú, ṣùgbọ́n Ọlọ́run ju Buhari lọ. Dèní ebi ò pa Ìgbòho kò dẹ̀ lè pakú láéláé. We thought you will just, since the moment you get there, gbogbo nǹkan wọn ló máa reverse. You didn't do it. Ò gbẹ́sẹ̀ lé àkáǹtì Ìgbòho. Ṣé tí wọ́n bá kú lórí oyè, tí the next government tó bá dé, because I know the next government will be Fulani government, tí wọ́n bá gbẹ́sẹ̀ lé àkáǹtì ẹ̀, kó jẹ́ irú bóyá Àtíkù, with the hatred he has for you, kó gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan tó ní àti gbogbo ilé tó kọ́ àti hòtẹ́ẹ̀ tó ní àti kan confiscate ẹ̀. They can do it. How will you feel? It is your time now. Release, unfreeze account Ìgbòho. 20 billion tani kẹ́ san fún. Ẹ san. Order your accountant general to pay that money. Not only 20 billion, with interest, full interest to date. Maybe at 10% per month or 5%. You must pay that money. That is the message from the divine throne of glory and grace. Making software. Àwọn tẹ́ ẹ pa sílé Ìgbòho tí federal government pa tí Buhari deny pé òun máa ń pa ẹ̀. Ìwọ náà ò ṣáà lè deny pé òun gbọ́ òun máa ń pa ẹ̀. You know about it. When it was about to take place, you were aware. You were really informed as the leader of APC at that time. Gbogbo yẹn àwọn tó lọ́wọ́ bẹ̀ wọ́n máa jìyẹ. Wọn ò lè mú jẹ o. They will pay dearly for it. But the way tá máa fi pay, ọ̀nà tá máa fi jìyà mi ò mọ̀ ọ́n. Ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n á jìyẹ. So, order pé kán lọ gbé òkú àwọn méjèèjì yẹn, Àdògán àti Àfà. Kán release wọn fún family wọn. Kán release wọn fún family wọn. At least wọ́n ti release òkú, if not, wọ́n ti release òkú Buhari fún Nigeria government. Ẹ release òkú ọmọ Yorùbá. Kẹ̀dẹ̀ fún family kọ̀ọ̀kan ní at least 10 billion naira compensation. Kò tó ń bẹ̀ o. Gbogbo àwọn tẹ́ kó tí DSS of Nigeria lọ kó ilé Ìgbòho. Ẹ mọ̀ pé trespass gan nìyẹn. You came all the way from Abuja. Ẹ wá kó àwọn innocent people. But ẹ lè lọ sí ọ̀dọ̀ àwọn bandit, àwọn terrorists kẹ́ lọ kó wọn. Brother Mr. Tinubu, ẹ lajú sílẹ̀. Wọ́n kó àwọn repentant Boko Haram tán ti pààyàn, tán ti mùjẹ̀, tán dúnbó èèyàn, tán ṣe Allahu Akbar. Wọ́n tẹ̀ dúnbó èèyàn lójú yín, President Bola Ahmed Tinubu, and you saw it, you pretended because you are serving the interests of the Fulanis. You are here to serve to the letter, the agreement you signed with them in London. Anyway, that's the problem between you and them. And that will be the problem between you and God. Ẹ sanwó fún àwọn arábí yẹn. Àwọn tẹ́ ẹ kó lọ, tán lọ fìyà jẹ láìrò tẹ́lẹ̀, láìṣẹ̀ láìrò. Ẹ pè wọ́n, kẹ́ bẹ̀ wọ́n, kẹ́ ask for forgiveness so that you too can be forgiven. Ẹ sanwó fún wọn. Ó kéré tán 2 billion each. 2 billion naira. Ẹ dẹ̀ gbégbèsè for the next 1.5 years.
tó kù tí regime mi máa fi lò 4 years ẹ tún ìlú yìí ṣe ẹ tún ṣe o ẹ fi àwa sílẹ̀ bàbá Professor Banji Akintoye at his age 90-year-old ọmọ yìí sọ pé you are not a true son of Yorùbá àwọn Yorùbá máa ń bọ̀ at least bàbá Professor Banji ó jù yín lọ lọ́jọ́ orí though you are the president it's for a short period of time you can't buy age that man is older than you wọ́n kọ letter at his age the second letter was dated May 25, 2025 ẹ lè deny pẹ́ rí decency demands that at least give this man what do you call it now? A dignified response. Dignify this man with a decent response. No, you didn't do it because you are at the helm of affairs. Tọ́lọ́run bá ní kò ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe ṣẹ́yìn á wà bẹ́ẹ̀ lẹ́yìn. Tọ́lọ́run bá ní kò ń lo ipò lé gbogbo àwọn ọmọ èèyàn adáhùn kó lò lé wa lórí kó tìtì wa bá ṣe ń tìtì ara wa. Will any of us be alive today? Finally, President Bola Ahmed Tinubu, àwa Yorùbá ń lọ o. Èyí tán fìyà jẹ wá lórí ilẹ̀ wa tó. A kì í ṣe ọ̀dẹ̀ adẹ̀ kì í ṣọ̀bọ̀. Yíyọ ẹkù wa kì í ṣe bí tójó o. Ológbò wa tó dẹ̀ sùn bí ọ̀lẹ. Ọgbọ́n inú ẹ̀ pé gbà o. We want you to hand off. Ẹ mú ọwọ́ kù. Ẹ máa fèsì àwọn Fúlàní ẹ máa bá wọn ṣọ̀rẹ́. Ẹ mú ọwọ́ kù lórí ilẹ̀ wa. Don't block us. Don't disturb us. Don't checkmate our movement. Ẹ lè ṣe kẹ́ ẹ mú jẹ o. Kò sẹ́ni tó ń gbógun ti movement Ọlọ́run bá lọ́wọ́ sí tó ń survive ẹ̀. Pharaoh ó try several times pẹ̀lú ọmọ Israeli lẹ́yìn ìgbà tó lọ́n ti fi oríṣiríṣi sign àti wonders hàn ó ní rárá wọn ò lè lọ. Ikú ló fi ṣe èrè jẹ ohun àtàwọn ọmọ ogun ẹ̀. Signs tọ́lọ́run fi hàn yín mo ti sọ fún yín nípa ọ̀rọ̀ Yorùbá nation. The sample will start off Ìgbòho. Ṣé tó bá jẹ́ èyí ni wọ́n kó military wá ká mọ́lé ní Bodilon lálẹ́ bí wọ́n ṣe fún Ìgbòho ṣé you think you can escape it or you can survive it or is it Buhari who would have been in a position to escape tó bá jẹ́ pé irú tí wọ́n ṣe fún Ìgbòho yẹn wọ́n ṣe fún yín èyí tẹ́ máa pé sign pé Ọlọ́run wà pẹ̀lú Ìgbòho sign dẹ̀ wà Ọlọ́run wà pẹ̀lú àwọn Yorùbá the same sign again mo sọ fún yín bàbá Professor Banji Akintoye you are not as strong as that man I can tell you for free in health you are not you can't stand him kì í ṣe agbára tiẹ̀ sign from above ni divine sign pé God is with bàbá Akintoye èmi tí mo bá yín sọ̀rọ̀ mi ríran ṣùgbọ́n Ọlọ́run lò mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó ẹ̀yin náà lẹ́múlẹ̀ ayé ni wá lára ẹ̀yin politician tó bá pẹ́ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe lásìkò tẹ́ fún wa ní good health care tẹ́ a ní good educational system and good everything irú mi ò ní fọ́ lójú so you bear the consequence of my going blind because gbà tójú yẹn lọ mi rí nǹkan kan mi rẹ́ tí mo lè ké pé kò sí hospital kò sówó láti ṣe treatment láti kò sí so you bear it ẹ̀yin ni mo ti bá Ọlọ́run sọ pé ẹ̀yin lẹ kọ́ sí wàhálà mi ẹ̀yin politician bẹ̀rẹ̀ láti orí Buhari tí dórí tí we are going we are not interested in regionalization and restructuring a ò fẹ́ Yorùbá nation la fẹ́ fi ọwọ́ tì wá lẹ́yìn kó má bàa gba ìtìjú Ọlọ́run fẹ́ràn ẹ o ṣùgbọ́n níwọ̀nba tọ́lọ́run máa fẹ́ràn ẹ̀ téèyàn bá yarí tó bá lòun fa àkíkọ́rí Ọlọ́run á fi sílẹ̀ bẹ́ẹ̀ ni Pharaoh ṣe ó fa àkíkọ́rí ó lóun gbà tọ́lọ́run òun fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run
gbọ́ ọ̀rọ̀ tí mo bá ẹ sọ, gbọ́ ọ̀rọ̀ táwọn àgbààgbà ti sọ. Ẹ̀yin kábíyèsí wa, ẹ bá mọ̀ pé ẹ lè join wa, ẹ fi wá sílẹ̀. Ẹ má takò wá, ẹ má gbógun tì wá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ join wa, ẹ join wa. Kò sí tó máa ṣe yín. Tẹ́rù bá bà yín, tẹ́ bá ń bẹ̀rù ènìyàn, tẹ́ ẹ lè bẹ̀rù Ọlọ́run nìyẹn. Tẹ́ bá dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ lè bẹ̀rù ènìyàn. Èmi ò bẹ̀rù ènìyàn. Ẹ lè pa mí. Mo ti kú lẹ́ẹ̀kan rí, so ikú ò jọ èmi lójú. I was dead for 8 hours. Confirmed dead. BID, brought in dead to the hospital. And today I'm still alive. So ẹ lè ráyàn ká wá, President Bola, ẹ lè ní ká trace mi, ká wá yan to me. Kò jẹ́ nǹkan kan. You only kill the body, you can't kill my spirit. The spirit belongs to God. The body belongs to the land, to the ground. Erùpẹ̀ ilẹ̀ jẹ́ lásán lẹ fẹ́ pa. Mo bẹ̀ ẹ́, mo forí ìyẹ́ ẹ, bóyá wà láyé bí ò sí láyé, mo fi bẹ̀ ẹ́, President Bola Ahmed Tinubu. Mo forí bàbá ẹ, bóyá wà láyé bóyá kò sí láyé, mo fi bẹ̀ ẹ́. Mo forí Allah tó ń sìn. I don't know whether you are a practicing Muslim anyway. Mo fi bẹ̀ ẹ́. Fi àwọn ọmọ Yorùbá lẹ̀ o. Face your political kìíní. 2027 ò tí ì dé, ẹ ti ń jọ́sùn fún another 4 years. 4 years àkọ́kọ́ ẹ̀ ṣe dáadáa. Àárín nǹkan tẹ́ ẹ gbé ṣe. What impact have you created? A life of no impact is a life of no value. President Bola Ahmed Tinubu. Ẹ̀yin ọmọ Yorùbá ẹjọ́ ẹ má bínú pé mo sọ̀rọ̀ púpọ̀ láàárọ̀. Bá ṣe rán mi mo ṣe ń sọ. Ẹ bá mi manage ẹ bẹ́ẹ̀. Kẹ́ẹ̀dẹ̀ bá mi pín mẹ́sẹ̀gì kó dọ́dọ̀ President Bola Ahmed Tinubu àti gbogbo àwọn gọ́vnà tí wọ́n ń ṣe kandu náà rò pé ọ̀dọ̀ wọn ni láìpẹ́ ẹgbẹ́ yìí sí. Gbogbo yín lẹ máa kúrò bí at one time or the other. Gbogbo yín lẹ máa filẹ̀ bora bí aṣọ àtèmi náà. Tẹ ọjọ́ ìdájọ́ kí lẹ fẹ́ sọ. Ẹ máa regret. When you leave the place, now you start regretting. Nǹkan báyìí ló yẹ kí n ṣe tí ò yẹ kí n ṣe tí mi ò ṣe. Ẹ fi wá sílẹ̀ o, President Bola Ahmed Tinubu. Ẹ má dẹ́bù wa o. Tẹ́ bá try ẹ̀, the consequence may be very disastrous. Please, be warned. Take heed. Please, we are pleading with you, àwọn ọmọ Yorùbá. Fi wá sílẹ̀ jẹ́jẹ́ wa. A ò lọ sí North lọ bá wọn jà. A ò lọ sílẹ̀ Igbo. Aláàṣemọ́. We want to develop our nation to the best of our ability, and we have competent people who can do it. Nigeria will pay wa. In the last 111 years, kò sí benefit fún àwọn ọmọ Yorùbá. Kò sí nǹkan kan tá a gé. Nothing. Retrogression ni wọ́n fi fún wa. A ò fẹ́ mọ́. A ò fẹ́ Fúlàní nílẹ̀ wa mọ́. A dẹ̀ fẹ́ Igbo. When we take over our land and get our sovereign, independent sovereign nation, we'll deal with those people. But don't cause disturbance for us. Ìmọ̀ nǹkan tí mo lè sọ Yorùbá. Ọ̀rọ̀ púpọ̀ ìran ló mú wa o. Èmi sọ yìí náà. Ọlọ́run dẹ̀ mọ̀ pé mo ti bá ẹ sọ̀rọ̀. Gbogbo ìgbésẹ̀ yẹn, President Bola Ahmed Tinubu, tó bá wù ẹ́ kó gbọ́ kó gbé. Tó bá wù ẹ́ àwọn ìgbésẹ̀ tó máa pílìsì Fúlàní ni kó máa tẹ̀lé. Wàá kúrò mẹ́jọ kan. A ó sì béèrè lọ́wọ́ rẹ̀ pé ọmọ ọ̀dọ̀ rere kí ni iṣẹ́ wo ló gbé ṣe. Òyòkù ó wà lọ́dọ̀ ẹ̀. Ó dàbọ̀ kó máa rókì nínú ẹ̀ o. President ẹ̀yin ọmọ Yorùbá lẹ́ẹ̀kan ṣẹjọ́ ẹ bá mi circulate mẹ́sẹ̀gì kó lọ fà so that àkọsílẹ̀ yẹn á wà pé nígbà kan báyẹn nìkan sọ̀rọ̀ ṣùgbọ́n wọn ò jẹ́ kó sí tẹ́lẹ̀ ṣé o ilẹ̀ Yorùbá wá sí ìmúṣẹ o. Bó bá jẹ́ pé ẹni tó máa kú á kú, ẹni tá kú á kú ni o. President Bola Ahmed Tinubu. So know that for sure. You can't gag us. You can't stop it. You can't wele us. Ẹ má wele Ọlọ́run o. Ẹ má rí ìbínú Ọlọ́run o. Don't see the wrath of God o. Please, I beg you. Èmi ṣe tèmi mo dẹ̀ sọ tèmi o. Ó dàbọ̀. Bye bye.